ní báyìí. Ebo ni mi, ìjọ mẹ́jọ láàṣẹ. Ọlọ́run ṣe. Kọ́lá á jẹun. Èmi gan ti di garawa mọ́ ní ìsìn. Ọlọ́run ṣe. Adúpẹ́ Ọlọ́run. Ẹ ṣeun. Báyà wọ̀ lọ́ọ̀bà ń lọ Bódìjà. Kò sí wàhálà. Ibi wọ́n ti ń tẹ̀rọ ní ìsìn ní Amósùn. Ẹ bá lọ rẹ rán. Ó ti dá. Èwo náà ọmọ yín gan ló wá bímọ. Ọlọ́run kò sí eléjò ṣe ṣe orò mi ló bímọ. Ṣé òkòlú ní kìnnì? Sí òsì. Láńdébé. Níbi òjijì rẹ̀ bẹ̀rẹ̀ nǹkan orí mo ṣe ṣe bí ọ̀sán. Ẹ dákun ṣé kò ṣe rí iṣẹ́ mọ̀jẹ ní ọ̀rẹ́? Ọlọ́mọ ẹbí á lọ, ẹni tó ti rẹ̀. Sí ọ̀dànù. Ìbẹ́ ṣe páwọn eléyìí. Ngbà ẹ̀rọ ọ̀kan. Bó bá jẹ́ pé ẹ mọ fálúébù ìyìn tí mò ń sìn ehoro kó tó lójú iṣẹ́ ni. Bẹ́ẹ̀ bá tún wá lọ rèé gbégùn. Ká tó pa yúnyún ọ̀tọ̀. Orí òkè méjìlá mogun kò tó bímọ. Ọwọ́ abímọ tán wọ́n wá ní ẹ̀yìn kìíní kan. Ọ̀rẹ́ yìí sí ọ. Ehoro tó yẹ pé iṣẹ́ ńlá mo ṣe lórí rẹ̀. Ẹ bá mọ̀ tiẹ̀. Gbogbo èèyàn bá yọ̀ mọ́ bí